Daddy, where are you going? Ṣé pé o tí gbọ́ mi ò sọ fún ẹ pé Alájà Gọ̀níyà Ìyábọ̀dé Aládùkẹ́ tó wà ní Austin ní Texas màmá Olúwaṣèyí màmá Yusuf ọmọ Lawal ó fẹ́ ṣe ọjọ́ òbí ẹ̀ ìyẹn ti Adérónkẹ́ ìyẹn ti Ọlọ́ládé ìyẹn ti Modúpẹ́ ìyẹn ti Alájà rẹ̀ Ìyábọ̀dé òun ló fẹ́ ṣe ọjọ́ òbí ẹ̀ ní Austin èmi gbọ́ pẹ̀lú mo gbọ́dọ̀ débẹ̀ kí n cash next flight báyìí kí n lọ fi ewé àtàtà kí n lọ fi dá wọn lára yá torí pé màmá yẹn kò jẹ́ bẹ́ẹ̀ o màmá aláàánú ni màmá dáadáa ni next flight kò gbọ́dọ̀ bọ̀. Okay, Daddy. Safe journey. Okay, o ṣe wọn. Ìyábọ̀dé dára lóbìnrin onírèsè ń sọdún tọdún bá dé kábà ọlọ́dún sọdún Ìyábọ̀dé ọdún àyàbò ọmọ Ògbókun Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ayọ̀rẹ̀ àpọ̀pọ̀pọ̀. Yàtàtà tí mo fẹ́ lù lásìkò yìí ilé ọmọ Ògbókun òun nílò ọ̀hún ń dún sí lọ́wọ́ arẹwà obìnrin kan láàrin ọ̀pọ̀ èèyàn òun gangan ló mú mi tí mo fi dá orin àyájọ́ ọjọ́ ìbí rẹ ni mo fi ṣàkọlé òkò ìrèsí ọmọ Wòyíra arẹwà obìnrin tó dára lẹ́wà bí ọ̀sùn. Happy birthday fún olóríire Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì Mọ́msí Olúwaṣèyí inú rẹ̀ á dùn oore rẹ̀ á lékún ọmọ rẹ̀ á yè ayé owó láyé ẹ èrò ọ̀tá ni ká lọ ká má padà dé ọmọ Wòyíra kí o má bàa rẹ́rúkẹ́rú Ìjẹ̀ṣà ṣánilé igba ọdún kan ní pẹ̀lú ìrọ̀. Mọ́mí Yusuf máa jó kó o máa yọ̀ bí wọ́n bá bi ẹ́ pé kí ló fajú ọpẹ́ jẹ́ kó máa yé wọn wípé ààbò ọba òkè ń kọ́ kíkó yọ nínú ewu ọ̀sán àti ewu ojú oorun sísọ́ni lọ́wọ́ abanijẹ́ gbígbéniga lójú abínú ẹni lílọ bíbọ̀ láì fẹsẹ̀ gún fapá dá ìjú ọpẹ́ yẹ mọ́mí máa gbẹ́sẹ̀gbẹ́sẹ̀. a ti mú oyún dọjọ́ ìbí ọmọ ọjọ́ kan títí dọmọ ọdún kan ení èjì títí tó fi wá dàkókò tí a wà yìí ọjọ́ ìbí ènìyàn ọjọ́ ọpẹ́ ńlá níwájú Olúwa ni Alájà Gọ̀níyà ọmọ tá a bí lẹ́yìn màmá tó ń jẹ́ Ìyábọ̀dé ó yá wá mú jójó kí o gbégbá ọpẹ́ kí o fìyìn fún wáídù lókè. ọjọ́ kẹrin oṣù kejì February 4th lọ́jọ́ tí a bí ọmọ ológo ògo tó ń tàn lógo ìràwọ̀ àwọn olófò nìkan ni wọn ò rógo òṣùpá tó yí ọká Ìyábọ̀dé títí ayé ìràwọ̀ rẹ̀ ò ní wọ̀kùn. màmá Olúwaṣèyí iyì ẹ̀ pọ̀ gan-an ni ọwọ́ Olúwa ló ti ń tọrọ oore àṣeyí ṣàmọ́dún Aládùkẹ́ gbogbo ayé ló ránṣẹ́ wá wọ́n wí pé many happy returns fún Ìyábọ̀dé. ṣé o fẹ́ sọ pé ìwọ ò mọ̀ Mọ́msí Olúwaṣèyí ni Àdùkẹ́ ní Houston ọmọ ọ̀tán ilé Ògbókun ní Ìjẹ̀ṣà gbogbo ọmọ Ògbókun ní Nàìjíríà àti lẹ́yìn odi ni wọ́n ránṣẹ́ kíkí wá nítorí Aládùkẹ́ wọ́n ní Aládùkẹ́ kí o pẹ́ láyé kó o ṣọdúnmọ́dún nínú ayé rere kó o dàgbà kó o bá wọn ní nǹkan àgbà lọ́wọ́ ara pápá ni wọ́n ń bẹ́tu lóko ibi gìjàgìjà ni wọ́n ń bẹ́kùn lọ́dàn. Àdùkẹ́ Ìyábọ̀dé ó ní ṣàìsàn màmá Yusuf ó ní sánkú Ìyábọ̀dé wàá dàgbà ìrọ̀rùn ire ló máa lékún lọ́jọ́ gbogbo ọmọ wọn lọ́tàn ilé Ìjẹ̀ṣà ọwá ọmọ Ògbókun mo fi ewì kì ẹ́ délédélé Àdùkẹ́ ò ní mọ̀ọ́sì kó sì náà ó má mọ̀ ẹ́. àwọn ẹbí kọ lẹ́tà ayọ̀ wá wọ́n béèrè fún ewì àtàtà ìyáàfin Abọ́sẹ̀dé Adétóyìnbó ẹ̀gbọ́n rẹ̀ gidigidi ni ó ní kí n máa bọ́ òun súre fún ọ Aládùkẹ́ pé kí o pẹ́ láyé kó lóhun tí wọ́n fi ń ṣayé lọ́wọ́ Yusuf Olúwaṣèyí Lawal ló kọ́kọ́ sanwó ọpẹ́ ó ní kí Mọ́msí ó tún ṣẹ̀ míì. àwọn ará àti ọ̀pọ̀ ọ̀rẹ́ gbogbo wọn ni wọ́n ṣe àlọ́ akéwì akẹ́kọ̀ọ́ akọkà jọ̀wọ́ báwa kí ọmọ ológo Àdùkẹ́ tó ń ṣọjọ́ ìbí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ kó pẹ́ láyé nínú owó pẹ̀lú àlàáfíà tó pọ̀. àwọn t'Atlanta ni wọ́n kọ́kọ́ ránṣẹ́ wá Alájà Kàfílà Dérónkẹ́ Àríkẹ́ òun pẹ̀lú Alhaj Abdulateef Ìyàndá aláṣẹ Latrimoch wọ́n ní Àdùkẹ́ igba ọdún kan ni kó o pẹ́ láyé kó o pẹ́ bí ọmọ owó ti ń pẹ́ lágbẹ̀dẹ lọ́lá Olúwa ò ní sánkú lọ́lá Olúwa ò ní rẹ̀yìn. iyì ẹ̀ pọ̀ gan-an ni Àdùkẹ́ Ìyábọ̀dé ọba Olúwa ló pọ́n ẹ lé tí gbogbo ayé fi ń fẹ́ ọ ó dára nílé ó dára lẹ́yìn odi láti Ìbàdàn nílé Olúyọ̀lé ìyáàfin Orímọládé àti Alájà Ìyábọ̀dé ààrẹ títí tó fi lọ dé Dallas Ọlọ́ládé Johnson òun àti Modúpẹ́ Babalọ́lá gbogbo wọn ní kí n máa kí ọ kú oríire àjọ̀dún wọ́n ní àṣeyí ṣàmọ́dún mo rí lẹ́tà ayọ̀ gbà láti ilé àṣẹ
ní Àbújá. Alájà Ṣẹ̀rífà Balógun ó ní kí n máa kí ẹ gidigidi. Gbogbo wọn ń pariwo pé happy birthday, many happy returns. Ìyábọ̀dé ó ti ṣọdún èyí náà wàá tún ṣe mí. ní àfẹ́ nílé ẹ̀ńjìn bá a bá fẹ́ra wa ó yẹ ká mọ lé ẹni. Gbogbo ọ̀rẹ́ àti ará pátápátá ni wọ́n ní kí n bá wọn dóbòkun nítorí Ìyábọ̀dé. Ìjẹ̀ṣà Abẹ́ní ẹni àpọ̀n tí ń pààyàn, ọmọ olóbì kan ọ̀wọ́ ti rí wọ́, ọmọ olóbì kan ọ̀wọ́ ti rí wọ̀. Òbí tó fẹ́ ti ní awọ sọ́dọ̀ ẹni, èyí tí ò fẹ́ tẹni awọ sínú igbó kọ́mọ ẹranko burúkú ó máa rí imú jẹ. Ìjẹ̀ṣà òṣèré ni ó Ìyábọ̀dé, ọmọ arápò gbòbì sí, ẹlẹ́ni àtẹ́ ẹ̀ka, ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́, kékeré ọwá wọn kì í mú kọ yangan. Àgbàlagbà Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ jẹ́ ká bàbà, bí yẹn bá mọ bí èkùọ́ tí ò ju bíntín lọ, ẹjẹ́ á lọ fún Ìjẹ̀ṣà jẹ. Ìjẹ̀ṣà ò fẹ́ràn ọkà bí iyán. Ìjẹ̀ṣà Abẹ́ní tẹ́mi lẹ́wọ̀n ò bá torí ẹni wá, ohun tí mo bá wá ojú torí ẹni lọ. Ògbólógbòó Ìjẹ̀ṣà ní máa ń sin tòlótòló, ẹrú ilé yín ní sin pẹ́pẹ́yẹ. Ògbólógbòó Ìjẹ̀ṣà àgbàlagbà Ìjẹ̀ṣà ní sánsọ sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí, olówó ilé yín òní sánsọ sí gọlọtọ ìtàn. Ọ̀nà ò lè dí títí kí n má mọlé àwọn Ìyábọ̀dé Aládùkẹ́, èmi mọlé àwọn bàbá rẹ̀. Òkò ìrèsé ọmọ Wòyírà kó o má bàa rágbá kígbá, ìgbàkígbá nkẹ̀kẹ́ ń sọ. Òkò ìrèsé ọmọ Wòyírà kó o má bàa ẹrúkẹ́rú abilala lẹ́nu. Òkò ìrèsé ọmọ Wòyírà kó o má bàa rajákájá, ajákájá ẹrankẹ́ran ní pafólówó rẹ̀. Òkò ìrèsé ọmọ Wòyírà kó o má bàa ẹṣinkẹ́ṣin a máa gbólówó rẹ̀ ṣubú ni. Ọmọ kẹ́lẹ́ ní kú ògùn, ọmọ ajẹ̀bi ọ̀rọ̀ yọ̀. Òkò ìrèsé ni ó Ìyábọ̀dé Ajíṣọlá, ìran ìrèsé ló ń gbiná nígbà tá ò rí láká, ẹ̀yin lẹ̀ ń gbin kàn nígbà tá ò rí kàn rà. Bàbá tí ń ló fowó lárẹrú, ó fowó kòkó fẹ́bìnrin. Ọ̀rọ̀ ìwọ̀sí lélẹ́sì ẹ̀ kàn o, ọ̀rọ̀ ìwọ̀sí lélẹ́sì ẹ̀ ò ní fẹ́. Wọn ní Ajíṣọlá Àlàkẹ́ òróró máma tọ́. Ajíṣọlá ni mí mo bẹ́lẹ́sì ẹ̀ mùré, ọkọ̀ Àlàkẹ́ ni mí mo bọ́ lọ́ra mú mi ọ̀rà pọ̀. Mo ti bá Ajíṣọlá Àlàkẹ́ jọbẹ̀ tí ò ní rúnú. Àbọ̀ mi màrè o, àbọ̀ mi màrè o, Olúwa ṣèyí. Àbọ̀ mi màrè o, àbọ̀ mi màrè o, Yusuf ọmọ Lawal mo ti jẹ́ṣẹ́ tó fi hàn mí. Àbọ̀ mi màrè o. Jẹ́ṣẹ́ oníwá mo ti jẹ́ tẹ́lẹ́yìn tán. Babátúndé ọmọ baba lójú ogun, ó yẹ kí n jẹ́ talára mi pẹ̀lú. Lórúkọ èmi akéwì àgbáyé akẹ́kọ̀ọ́ akọkà àti gbogbo àwọn olólùfẹ́ mi nílé lóko àti lẹ́yìn odi, Alájà Goniyat Ìyábọ̀dé Àdùkẹ́, mo kí ẹ pé happy birthday, many happy returns. Ọlọ́jọ́ ìbí ẹ̀mí á ṣe púpọ̀. Age with grace, mommy.